eje ki agbadura baba wa alaanu ati olore ofe adupe wo pe awa nihin awa sihin lati wa gboro yin anbe yin wo pe ki emi mimo yin ki o tan imole si oro yin ti a oka ati oro yin ti a o gbo ki abale fese mule ninu igbagbo toto ninu Kristi anbe yin wo pe okun ati agbara lati simile yin lati je tin ni toto ati lati ni ore ofe lati ma rin gege bi ilana yin e fi fun olokoloko wa bi a o ti ma wo oro Olorun anbe yin wo pe ki eje ki a je ele ti omo ti yo gbo ti o si se awon te n bere lowo wa adupo pe e ti gbo ni oruko Jesu Kristi Olowa wa adupo lowo Olorun ti o tun fun wa ni anfani lati wa papo ninu isin awa elede Yoruba adupo wipe gege bi Olorun ti se ilana yi sile o je ohun ti o je anfani fun wa o si se oju wa ki a ba le je oro ti o nbe ninu iru isin be o ye ki a so fun awon elomiran ti o dabi eni wipe boya ko ti de eti igbo won tabi ti won lora lati wa si isin Yoruba ṣugbọn ti a mọ wipe isin Yoruba yi ni o je ohun ti o se won lanfani popo loni mo n soro lori pataki esin Kristiani toto pataki esin Kristiani toto awon ile ijo ati awon apejo popo lo wa ṣugbọn opolopo le o dabi koriko igbe eyi ti o wa loni ti a si gbe so sinu ina lola ohun ti a so ni wipe iru awon ipejo be o seese ki won ki o rewa lode o seese ki o dabi eni wipe won dara ṣugbọn nitori wipe won ko ni gbongbo won ko fese mule won ko mo kini o je pataki igun ile ti o ye ki o wa ninu ijo tabi ninu esin Kristiani toto a o gbe won so sinu ina laipe ojo awon ojise Olorun ni iru ijo be won dabi awon alagbase ti n toju igi ti o dabi eni wipe o siji bo won bi igi ti o siji bo Jonah ṣugbọn ti o rọrun fun kokoro alailagbara lati bi awon igi wonyi ṣubo lati pa won run patapata esin Kristiani ti ko ni gbongbo ti ko si ni ipele o le tete gberu ṣugbọn ko ni pe lati dojubole eyi ni Jesu so fun wa ninu Luke ori kefa ese ikokandinladorun oni ṣugbọn eni ti o gbọ ti ko si se o dabi ọkunrin ti o kọ ile si ori ile lai ni ipele nigbati igbe omi bilu logan o si wo iwo ile na si po eyi ni Jesu n je ki o da wa loju wipe bi abako ile igbagbo wa tabi esin Kristiani wa ti ko ni ipele ti ko ni gbongbo ki yo le seso ki o le pe lo titi wipe ni ojo idajo awon nkan won yi yo je ohun ti a wo pale ti o si dabi eni wipe afi ina sun won iru esin Kristiani be ti o gbode kan lojo oni ni opolopo ibi ti a ti ma n josin o dabi labalaba eyi ni ni iru esin Kristiani ti ko le egun ti ko ni isan ti ko ni agbara labalaba le farahan bi ohun ti o rewa nigbati o ba n fo kaakiri ṣugbọn nigbati ọwọ ọmọde ti n ṣere ti o ba tẹ o jẹ ohun alailagbara ati alaiwolo ko ni ipa lati sa ko ni ipa lati daabo bo ara rẹ ko ni ipa lati gbe ara rẹ ro bẹẹni esin Kristiani ti ko ni ẹkọ ninu o dabi Kristiani ti ko lagbara ti ko leegun ti ko ni iṣan tabi ti ko ni awon ohun ti o le pese wa sile fun ọrun rere awon iwaasu ti a si ma n gbọ ni ọpọlọpọ ibi ti a ti ma n lọ o jẹ awon iwaasu ti ko le gbeniro ti ko le mule lọkanle ti ko le dari wa sibi a o ti mọ Kristi gege bi olugbala wa
ati gege bi idakoro wa ati gege bi eni ti yo le se ategun fun wa lati aye lo si orun opolopo awon ti a si ma nri ni ibi gbogbo won yi won da bi awon ti a nfi afefe eko keko gba kaakiri sugbon eyi ni o fi ye fun wa lati gbaro ohun ti esin kristiani ti o duro le lori awo ikoko meta ninu oro ti a o so fun wa ikini ipile esin kristiani toto ipile esin kristiani toto ikeji itan esin kristiani toto iketa ipenija lati pa esin kristiani toto mo ipenija lati pa esin kristiani toto mo ikini ipile esin kristiani toto bi abawo peteru kini ori keji ese ikefa peteru kini ori keji ese ikefa an so fun wa ohun ti o je tabi eni ti o je ipile kristiani toto ninu peteru yi peteru kini ori keji ese ikefa nitori o nbe ninu iwe mimo pe kiyesi mo fi pataki okuta egun ile asayan iyebiye lele ni sioni eni ti o ba si gba gbo oju ki yo ti an so fun anihin we pe kristi ni ipele oni pataki okuta egun ile bi aba fe kole bi a ko ba mo pataki egun ile a ko ni le ko ile yi ki o dara tabi ki o joju awon ara ju bi won ba fe kole ni igba ti won won mu pataki okutagun le won akoko fi lele eyi ni o ma topase won lati mo bi won o se ma gbe awon okuta tabi biriki ti o ba ku le ibi ti o ye ki o wa be na ni kristi je bi aba fe se esin kristiani toto bi aba fe se ti o je ti o gba ni waju olowa ani lati fi ipile kristi ani lati fi lele nitori pe o ni ipile kan soso ti o je otito ninu koriti kini ori keta koriti kini ori keta ese ikokanla nitori ipile miran leni keni ko le fi lele ju eyi ti ati fi lele lo ti se Jesu Kristi ipile yi ni ipile ti o daju bi abari eni ti o fe ko ile ti ko fe ki iji ki o wo ile yi pale o daju wi pe o ni lati koko se ipile nitori pe bi ki ba se be ile ti o ba ko ki o je ile ti o le duro pe lo titi nitori be bi a ba fe sin olorun ni toto o ye ki a mo wi pe kristi ni ipile kan soso yi ti a le fi lele o si ni ipile toto a to pe kristi ni gbongbo gbongbo igi eyi ni a fi kristiani we igi ti o ni ewe tabi ti o ni eka tabi ti o ni awon eso popo sugbon ki aran ti wi pe gbongbo ni o gbe igi yiro ninu romu ori kokanla romu ori kokanla ese ikerindinlogun nje bi akoso ba mo be ni akopo bi gbongbo ba si mo be si ni awon eka re na an fi Jesu Kristi we gbongbo nihi we pe bi abari daju we pe agba Jesu gege bi gbongbo igi awa ti a je eka lara igi na awa papa a o le gba ore ofe lodo re bi ohun ba mo amo we pe o mo amo wi pe o je olooto amo wi pe o je eni rere amo wi pe o je olugbala o je alailese bi ohun papa ba mo yo fi ore ofe re je ki a je mimo pelu ninu efesu ori karun ese iketa lelogun efesu ori karun ese iketa lelogun nitori pe oko ni se ori aya gege bi kristi ti se ori ijo eniyan re o si ni olugbala ara
nihi ni afi Jesu we oko nitori we pe oni se ori on lo man dari on lo man koni on lo man toni sona nitori be ninu ijo o ye ke amo we pe Jesu Christi ni adari oni olutoni sona on si ni agbara tin gbe ni ro bibeli to so fun awe pe oni olugbala ati olusho agutan rere ninu Johanu ori kewa Johanu ori kewa ese kokanla emi ni olusho agutan rere olusho agutan rere fi emi re lele nitori awon agutan awon ese Olorun ti akaye o muda wa loju we pe ipile esin Kristiani toto ni Kristi we pe Kristi ni okuta egun ile pe Kristi ni ipile kan soso ti o je otito we pe Kristi ni gbongbo igi ti a fi we Kristiani we pe oni ori ati agbara tin gbe ni ro o nsi ni oludari fun ijo oni olugbala ati oluso agutan oni olufuni ni iye nitori be bi Kristiani bi ijo tabi bi enikeni ba fe ni iye ani lati mo wi pe Kristi gan oni olugbala ati olufuni ni iye lai si re apejopo wa yo je isin lasan ti ko ni iye ninu yo je isin lasan ti ko ni agbara Olorun yo dabi awon oku ti won ko ara won jo ti won duro de idajo Olorun ti o banilero lojo ikehin awon ti a so won yi nipa Jesu Christi o ye ki a gba won ro o ye ki a ronu le won lori o ye ki a mo we pe bi e ba nwa si ilesin we pe Jesu Christi ni okuta iyebiye o ni ipele fun ise isin wa o ni ipele fun igbese aye wa o ni ipele fun gbogbo ijo patapata lapapo je ki a koko wo gege bi oni wasu bi oni wasu ba ndari awon eniyan si odo ara re bi o ba nsoro bi eni wipe oni olutoni sona bi oni wasu ba nfi ara re fun awon eniyan gege bi eni ti o je olugbala won iru ile isin be a o ri wipe won ko ni le duro lori eko ti o ye koro ninu bibeli tabi bi awon adari ninu ijo bi awon osise ninu ijo bi won ba nfi ara won han gege bi awon ti yo mo awon eniyan lo sorun gege bi awon ti yo le se ase pe ni igbese aye awon eniyan o daju wipe iru awon osise be won je asini lona nitori wipe okuta iyebiye okuta igun ile ati ipile ti o daju ti se otito oni Jesu Christi bi awa ti an wasu bi awa ti an koni bi awa ti an se ojuse ninu ijo bi abe fe je otito si olooto si ohun ti Olorun fi pe wa o ye ke amo we pe ani lati ma toka awon eniyan si Jesu Christi awa ti an wasu awa ti an koni o ye ki o ye wa we pe ani lati ma fi han ni igba gbogbo we pe Jesu Christi oni olugbala nitori wipe bi awon eniyan ba n wa si inu ijo bi a ba n soro Olorun fun won lai fi Jesu Christi han won gege bi olugbala a dabi eni ti o n gbiyanju lati ko ile sugbon ti o dabi eni wipe a ko fi ipele lele a dabi eni ti o n sise sugbon ti a ko mo wipe a ni lati fi igun ile lele ki a to ma ba ise lo nitori be awon ti o n wa sinu ijo ohun ti a koko lati ma so fun ni wipe won ni lati ni igbala won ni lati ko ise won sile won ni lati gba Jesu Christi gbo gege bi oluwa ati olugbala won bi awa ti a n wasu awa ti a n koni ninu wiwa inu iwe mimo bi a ba n fira wa han gege bi eni ti n toni sona bi a ba n fira wa han gege bi imole ti a ko si fi won mo Jesu Christi ti o je imole aye ti n toni sona imole ti n fi ona han wa gege bi eni ti o je imole ti o le mu wa lo si odo baba bi a ko ba fi Christi lele gege bi imole olusho agutan ati olugbala ati eni ti n dari wa sodo baba o je wipe a n si awon eniyan naa lona bi a ko ba fi Christi lele gege bi olufuni liye bi a ko ba ko awon eniyan Olorun ni eko ti o ye koro wipe Jesu Christi nikan soso le o le fun oku okan wa ni iye o je wipe a ko to won sona daradara
an so nipa awa ti an wa su tabi awa ti an koni tabi awa ti an se ojuse kan abi ojuse miran ninu ijo je ki a so nipa ti awa ti an wa sinu ile isin awa ti an josin awa ti a so wi pe a je omo ijo Deeperlife o ye ki o ye wa wi pe oko ta igun ile ipele ti o daju ati gbongbo ti n gbe niro ati ori ati agbara Esin ati agbara ijo olugbala ati olusu agutan olufuni niye ni Jesu Kristi je awon elomiran bi won ba wa si ile Esin won agbiyanju lati mo awon eniyan ti o wa ni ile Esin won agbiyanju lati mo awon adari ti o wa ni ile Esin won agbiyanju lati mo awon nkan miran ti o wa ni ile Esin bi ati ewoso bi ati ekorin bi ati egbadura bi ati se opolopo nkan sugbon won ko mo Jesu gege bi olowa ati olugbala won o da bi eni tin ko ile lai fi ipele lele eni tin wa si ile se sugbon ti ko koko yanju ati ni igbala ati je wa se ki o si ko sile ati gba Jesu gege bi olowa ati olugbala re ati ni Jesu oludande ni igbese aye re eni tin wa si ile se sugbon ti ko mo Jesu gege bi eni ti o fi ti pere robo fun wa ke ba le ko ese wa lo o je eni tin ko ile lai ni ipele nitori be o ye ke amo wi pe ohun akoko lati se oni ke amo Jesu a le mo rin ko bi a ko ba mo Jesu a o ti ni igbala a le ma sowo bi a ko ba mo Jesu a ko ni igbala a le mo bibeli ka bi a ko ba mo Jesu a ko ni igbala o ti le sese ke amo awon die ninu awon eko ro Olorun bi a ko ba mo Jesu a ko ni igbala o da bi eni tin ko ile lai koko fi ipele ile lele nitori be ohun ti o se pataki ti o se dandan fun olukuluko wa ni pe bi ati n wa bi ati n gboro Olorun ke a koko ri wi pe a mo Jesu gege bi olowa ati olugbala wa ani lati gbe Jesu soke gege bi odo agutan Olorun ti o ko ese aye lo wo Johanu ori kini Johanu ori kini ese ikokandinlogbon ni ijo keji Johanu ri Jesu n bo wa sodo re o wi pe wo odo agutan Olorun eni ti o ko ese aye lo eyi ni ohun akoko ti Jesu ni lati se ni igbese aye wa eyi ni ohun akoko ti ani lati mo Jesu Kristi fun ni igbese aye wa bi o ba je olooto o mo wi pe ninu ese le abio ninu ese le asi loyun re bi o ba je olooto o mo wi pe ese re po to be ti a ko le ka won ni iye bi o ba je olooto o mo wi pe emi Olorun da olebi ninu okan re wi pe o je elese nipa oro enu re nipa ise owo re nipa awon nkan ti o ma nso tabi ti o ma nse o mo wi pe o je elese a si so fun awe pe elese ko le ri ogo Olowa ko le ri oju Olowa wi pe bi awon ese yi ba wa sibe ti o ko ni idariji ti o ko ni igbala ko sese fun o lati ba Olorun gbe ni aye raye nitori be ohun ti o se ohun ti o se pataki ohun ti o je ohun akoko aigbodo ma se ni wepe ki o mo Jesu gege bi eni ti o dariji o gege bi eni ti o ra o pada gege bi eni ti o ko ese re lo gege bi eni ti o ti mo awon ese won jina rere si o ti a ko ni ranti won nipa re mo nitori be o ye ki a tejumo Jesu ki a mo wepe ohun ni eni ti o je olugbala ati olurapada wa o ye ki a ma je ko ye wa nigba gbogbo wi pe Olorun deniyan ni Jesu Kristi o ti wa pelu Olorun baba lati atiti kose lati aye baye lati aye raye sugbon o wa o deniyan nitori ti wa o gbe ago eniyan wo o si wa je olurapada fun wa o ye ki a mo wi pe nipa irubo re ati nipa ilaja ti o se laarin eniyan ati Olorun ni a fi le ba Olorun laja o ye ki a tenu mo wi pe iku Jesu Kristi oni o gba iya wa je oni o gba iko wa ku oni o sese irubo ti o je itewogba fun wa ati wi pe nipa iku re yi lori igi agbelebo ati eje re yebiye ti o ta sile fun wa ni a fi le da wa lare nipa igbagbo ninu re bi a ko ba mo nkan won yi o je wi pe ilesin ti a nwa a ko ti fi ipele lele bi a ko ba mo nkan won yi o je wi pe isin ti a nsin ko ni gbongbo
ko si ni itakun ti o le gbe waro ni ojo ikeyin gbogbo wa ni ese ti parun ni ese ti ba aye re je sugbon nigba ti Kristi wa ti o ku fun wa eyi ni o fi se ona ati eto lati ra wa pada nigba ti a ba ronu po ada ti a si gbagbo ninu Jesu Kristi ki se be nikan agbodo ma kede re lore kore we pe Jesu Kristi ni olugbala kan soso ki a mo we pe oni o wa lati gba wa kuro ninu ese wa ni gba gbogbo ni o ye ki a ma so nitori kini nitori wi pe awon ti o n wa sinu ijo gege bi eni ti o wa ni akoko o ye ki won ki o mo we pe ani lati gba wa la kuro ninu ese wa ninu Matthew ori kini ese kokan le logun Matthew ori kini ese kokan le logun yo si bi omokunrin kan Jesu ni iwo o pe oruko re nitori oni yo gba awon eniyan re la kuro ninu ese won igba gbogbo lo ye ki a ma kede eyi lo ye ki a ma so leti awon ti o n wa sinu ijo wi pe ani lati ni igbala ani lati gba kuro ninu ese wa ani lati ni idariji lodo Olorun ani lati le gbe igbesi aye ti o bori ese o ye ki a si tun ma kede re ni igba gbogbo wi pe Jesu ni anything sonny di mimo wi pe nipa eje re ti atasile wi pe nipa iku ti o ku fun wa bi abagbadura igba yi ni a ri wi pe yo mu gbongbo ese ti o wa ni igbesi aye wa ninu okan wa yo mu kuro yo so wa di mimo iru adamu ti o wa ninu okan wa yo fa tu yo yo won kuro patapata a o se ri wi pe ife pipe ati okan ti o nsin olorun pelu okan pepe yo wa sinu aye wa nigba na ninu Heberu ori ketala ese kejila nitori na pelu Jesu pelu ki o le fi eje re so awon eniyan di mimo ojiya leyin bode nitori na Jesu pelu ki o le fi eje ara re so awon eniyan di mimo ojiya leyin bode awon elomiran ma ro wepe bi aba nwa si ilesi nigba gbogbo wepe eyi to lati so wa di mimo wepe bi aba nka bibeli nigba gbogbo wepe die die a o ma so wa di mimo awon elomiran ro wepe bi aba nse ojuse ninu ijo wepe nigba ti o ba ya a o so wa di mimo rara o ye ki a mo wepe Jesu Kristi ni o ta jere sile oni o ku fun wa oni o jiya fun wa ki a ba le so wa di mimo nipa iku ti o ku fun wa bi o ba ti ni igbala ti o ti je wose ti o ti ko sile ti a ti so aye re di otun ti o ti je eni otun ni waju Olorun o ye ki o tun lo ba Olorun we pe ki o so di mimo ki o mu gbongbo ese ti o wa ni igbesi aye re ninu okan re ki o fa tu ki o yo kuro eda Adamu eda abinibi ti o wa ninu re wi pe ki o yo won kuro bi o ba se be o daju wi pe yo so di mimo bi o ba fara re robo bi o ba gbe gbogbo ohun ti o wa ni igbesi aye re si waju Oluwa wi pe ti Oluwa ni wo ma je okan re aye re gbogbo ohun ti o wa layika re ti o le toka si po je ti re wi pe fun ogo Oluwa ni o ma lo won bi o ba si gbagbo ninu Jesu Kristi ti o ku lati so di mimo o daju wi pe yo so di mimo ki se be nikan o ni eni ti baptisi wa ninu emi mimo eni ti o fi agbara emi Olorun kun wa nitori ninu Matthew ori keta le ati ka ti Johanu ti o fi ye awon eniyan we pe ni toto ninu Matthew ori keta ese ikokanla o wi pe ni toto li emi fi omi baptisi yin fun ironu po ada sugbon enikan ti o poju mi lo eyi n toka si Jesu Kristi mbo leyin mi bata eni ti emi ko to gbe oni yo fi emi mimo ati ina baptisi yin o ye ki a mo we pe gere ti a ba ti ni igbala o ti o ye ki a ma gbadura fun o ti o ye ki a ma lepa ni wo pe ki a lakaka ki a gbadura ki a se ohun ti o ye ki a se ni waju Oluwa ki a duro ni waju Oluwa lati so wa di mimo bi a ba ti ni iso di mimo o ye ki a tun lakaka ki a gbadura ki a se ohun gbogbo ti o ye ti Olorun pa lase fun wa ki a ba le ni agbara emi Olorun oni ireti wa ni akoko iku bi a ba n so nipa iku elese ti ko ti mo Olorun a ma beru
o si ye ki o beru nitori pe bi o ba ku ninu ese re o daju wi pe idajo ibinu olorun yo ba le lori yo si jiya titi aye raye nitori be o ye ki eru ki o ba alai gbagbo ki o ba elese nitori pe ko ni idakoro ko ni ireti bi iku ba de sugbon bi o ba ti gba Jesu Kristi gbo o ye ki o mo wi pe Jesu Kristi o ni ireti wa ni akoko iku ke se be nikan o ni ilekun kan sosho ti o lo si orun ti a se sile lati dari wa si orun o si ni alagba wi nla ni waju oni dajo ododo bi o ba di ojo ikeyin nigba ti ojo idajo ba de bi akoba ni Jesu o daju we pe a o da wa lejo a o si ran wa lo si ibi ti awon ti ko ni Jesu ti won o wa ti ti aye raye ninu ipayi keke ati ninu ise ati ninu idani loro sugbon bi a ba ni Jesu ati mo we pe oni olugbala wa oni alagbawe wa oni eni ti o ti fun ani ore ofe lati gbe igbesi aye ti o yato si eyi ti a ngbe tele tele je ki o ye we pe eko yi ti o nso nipa Jesu gege bi olugbala gege bi eni ti nso ni di mimo gege bi eni ti baptisi wa ninu emi mimo gege bi ireti wa ni akoko iko gege bi ilekun kan soso ti o wa lati topa wa si orun ati gege bi alagbawe nla ni waju oni dajo ododo won je eko ti o se pataki ti o je pe bi akoba wa su re be bi akoba fi koni ni igba gbogbo iru ijo be iru esin be o je esin ti ko ni idakoro ti ko ni gbongbo ti ko ni ipile je ki a wo ikeji itan esin kristiani toto lati atete kose ti Jesu fun ara re ti o ti fun wa ni esin kristiani yi ti o si ti je ki o ye wa wi pe nipa eje re ni kan soso ni a le fi ni idande lati igba yi gan ni a ti n topinpin ti a si je ki o da wa loju wi pe Jesu Kristi ni olugbala eko yi ni o je idakoro fun gbogbo ijo lati akoko na titi di akoko yi je ki a wo Matthew ori 16 ese 18 emi si we fun o pelu pe iwo ni Peteru ori apata yi lemi o ko ijo mi le enu ona ipo oku ki o si le bori re Jesu nje ki o da awon omo ihin re loju wi pe oun ni okota iyebiye o ni ipile o ni apata ti a o ko ijo le lori ati wipe bi a ba ko ijo le Jesu Kristi lori gege bi ipile gege bi olugbala gege bi eni tin dani nide gege bi eni tin mu wa wa si odo Olorun wipe awon ipo oko tabi awon emi kemi ati esu papa pelu won won ki o le bori ijo lati ibere pepe ni esin kristiani toto ti fi gbongbo mule lori ipile ihin rere ti ko labola to be ti o fi je pe gbogbo awon iranse satani ati awon iranse orun apadi won ko le segun re akoko yoku na fun wa lati je kin le so fun o awon inu ni bini ti o dide si ijo lati atete kose ati lati opolopo odun sugbon ti o je wi pe bi o ti le je pe ijo akoko ki se ijo ti o lowo ijo ti o ni awon gbajumo tabi ijo ti o ni awon dukia ijo ti o ni ohun ini tabi ile sugbon sibe sibe nitori pe Jesu Kristi ni o je ipile nitori pe Jesu Kristi ni o je apata nitori be awon inu ni bini ti a se si ijo won ko le ba ijo je tabi ki won ki o da ijo ru tabi ki won ki o pa ijo run patapata sibe sibe gege bi a tin se inu ni bini won yi gege be ni ijo lagbara si gbogbo akojopo itan itesiwaju ati ikede irere ni igba awon aposteli titi di akoko yi won je ki o ye wa wi pe iwaasu Jesu Kristi gege bi olugbala ki se jo ki se gege bi olukoni ni kan soso tabi bi woli tabi bi oni warere tabi bi eni nla kan tabi aperere kan lasan ki se yi ni o je ki ijo ki o lagbara ti o si je ki o gbero sugbon iwaasu Jesu Kristi gege bi olugbala gege bi eni ti o nse asekagba igbala wa ti a fini dariji ese iwaasu yi gan ni o je ki ijo ki o lagbara
o si ye ki o ye wa we pe o n yi kan na lo ye ki a ma tenumo titi di oni ki a si ma toka awon eniyan tin wa si hin si Jesu Kristi olugbala ati oludande wa ninu Korinti kini ori keta ese ikokanla ki a tun wo le kan si nitori ipile miran ni enikan ko le fi lele ju eyi ti a ti fi lele lo ti se Jesu Kristi ipile miran li enikan ko le fi lele ju eyi ti a ti fi lele lo ti se Jesu Kristi o ye ki o ye wa wi pe ipile yi kan soso ni o le gbe wa ro isegun ti esin Christianity ni o je ohun ti a ni nipa ilana ti a fi le wa lowo lati inu bibeli nitori wi pe ilana yi ni o fi Jesu han gege bi eni ti a ko ile igbagbo wa le lori bi awa pelu bi abamo nkan woyi yo je ki isin wa ki o je ohun ti o je etewogba ni waju olowa ki o si je pe awa paapa a o je eni ti o je etewogba ni waju olowa ki a mo wi pe awon eko ihin rere ti o gbe Jesu kale gege bi oluso agutan ati gege bi olugbala awon oni awon wonyi ni o wulo fun wa lati je ki ijo ki o duro ni waju olorun bi o ba je pe oludasile ijo le an fi han awon eniyan bi o ba je pe oluso agutan eleran ara le an fi han awon eniyan bi o ba je pe awon oluko le an fi han awon eniyan bi o ba je pe awon eniyan kan ti a ka si pataki ninu ijo le an fi han awon eniyan ijo be ki o le duro ijo be ki o le fun awon eniyan wonyi ni ohun ti o se koko lati le dari won si odo olorun lati le ni igbala nitori be o ye ki a mo wi pe ohun ti a ko ninu itan Kristiani ni wo pe lati ibere ni won ti fi ontete oro yi wo pe Jesu Kristi nikan ni wo ma soro re gege bi olugbala ati olufuni ni iye apere yi ni o ye ki a wa pelu ki o tele je ki a wo Heberu ori keji ese keta Heberu ori keji ese keta awon ti se la bi awa ko ba nani iru igbala nla bi eyi ti atete ko bere si so lati odo olowa ti a se fi mule fun wa lati odo awon eni ti o gbo oni awa o ti se la awa o ti se bo ninu idajo olorun awa o ti se bo ninu ijiya ayeraye bi aba bi a ko ba nani igbala nla bi iru eyi nitori be o ye ki o je ohun ti a nso ni igba gbogbo fun awon ti o wa si inu ijo we pe won ni lati gbadura titi won o fere we pe ati gba okan won la ati dari ese won ji won ati yi igbesi aye won pada si rere nipa igbagbo ninu Jesu Kristi nikan soso ninu Peteru keji ori keta Peteru keji ori keta ese keji ki eyin ki o le ma ranti oro ti ati enu awon woli mi mo so saju ati ofin oluwa ati olugbala wa lati odo awon apostle yin we pe eko yi ti awon apostle fi lele ti won je ki o da wa loju we pe Jesu Kristi ni olugbala oni eni ti so ni di mimo oni eni ti fi agbara emi mo kuni oni ireti wa ni akoko iku o n si ni idakoro wa o ni alagbawe wa niwaju olorun o ni ki a ma ranti awon eko yi nitori pe eyi ni yo je idakoro wa ni akoko iku ikoni ti o ye koro nipa Kristi ni o n funi ni igbagbo lati le dojuko iku nigbati iku ba de eyi ni yo je ki a ma rin irin ajo wa nigbati irin ajo ba n lo sopin gege bi eni ti ri ohun ti a ko ri ti se ti ayeraye eko Kristi gege bi onilaja laarin awa ati olorun gege bi aropo wa ti o gba iya wa je ti o si ku fun wa gege bi eni ti sipe fun wa ati gege bi olurapada wa eni ti o ku fun ese wa ti o si jiride fun idalare wa eko yi ni o le fun wa ni igboya lati dojuko iku nigba ti akoko yi ba to eyi ni o je ki a so wipe iku oro reda isa oku isegun reda nitori be je ki oye owe pe
bi obani Jesu gege bi Oluwa ati Olugbala re ni gba na ni o le ni idakoro ni esin Christianity o sinsin yo je itewogba ni waju Oluwa ki se eyi nikan an pe wa nija we pe ani lati pa esin Christianity yi ani lati pamo ni toto titi a o fi ri Oluwa ye ki a wo epistle ti Judah si eniyan gbogbo epistle ti Judah si eniyan gbogbo ese keta olufe nigba ti mo fi aisimi gbogbo kowe si yin ni ti igbala ti se ti gbogbo eniyan ko gbodo sai ma kowe si yin kin si gba yin niyanju lati ma ja gidi gidi fun igbagbo ti afile awon eniyan mimo lowo lekan sosho eyi ni ipenija ti bibeli nfun wa we pe ki a ma ja gidi gidi fun igbagbo ti afile awon eniyan mimo lowo lekan sosho ki a ma je ki awon ti won waasu iwaasu eke tabi eko eke ki won ki o fi afefe eko keko gba wa kaakiri Kristi ati awon aposteli re won ti so tele saju wi pe ni igba ikehin awon eleko eke yo po awon woli eke yo po awon Kristi eke papa won yo po jojo wi pe yo si ronun fun awon eniyan lati sipo pada ati lati kuro ninu eko ti o ye koro ati lati lo si ibi etan nitori be ma se je ki awon egan aladugbo re ma se je ki eleya ti awon ara aye ti won fi o se nitori wi pe o je eni tin sin olorun nipase igbagbo ninu Jesu Kristi tabi iyosho ti si ti awon alariwi si awon apeinda ti won yosho ti si o ma se je ki awon nkan won yi ki o da opada ma se je ki awon nkan won yi ki o mu ogbojege tabi ki o mo kuro lori ipile ti ati fi lele fun o eyi ti se Jesu Kristi je ki o ye o wi pe gbogbo awon oro Olorun ti o ti gbo nipa Jesu nipa wi pe ani lati ni igbala wi pe o je ki awon nkan won yi ki o duro ninu okan re o si simi le won o si duro ti won o si nse asimi lati ri wi pe o je eni ti a ti gba okan re la nipa ewenu mo eje Jesu Kristi wo Heberu ori kerin ese ikini nitori na eje ki a beru bi ati fi leri ati wo inu isimi re sile fun wa ki enikeni ninu yin ki o ma ba dabi eni pe o kuna re bi abakuro lori ipile bi abakuro ninu eko bibeli bi abakuro lori eko ti o so fun wa nipa Jesu gege bi olugbala gege bi eni tin so ni di mimo gege bi eni tin fi agbara emi mo kuni gege bi eni ti o je oluso agutan wa oluso agutan rere ati gege bi eni ti o je ipile eko Kristi atabi eko ihin rere bi abakuro lori nkan wonyi a ko ni le de ijoba orun a ko ni le ri Olorun ni ikeyin nitori be eje ki a beru ki a ri wi pe bi ati fun ani ileri ati wo inu isimi re wi pe enikeni ninu wa ko padanu iyi aini pekun ati anfani lati ba Jesu joba ni ikeyin eje ki a dide duro ki a gbadura ki a so fun Olorun wi pe eyi ti a ti fi le wa lowo gege bi Jesu olugbala eyi ti a ti fi le wa lowo Jesu eni ti so ni di mimo eyi ti a ti fi le wa lowo Jesu Kristi eni ti yo fun wa ni agbara emi mimo ati eni ti o n dari wa ti o je ilekun si ayeraye si odo Olorun wi pe a o di mu sinsin titi di ojo ekeyin a ko ni je ki enikeni ki o fi eko eke ki o fi tan wa je tabi ki o fi gba wa kuro lodo Olorun dide duro ki o diju re ki o si gbadura si Olorun ki ori wi pe o pa igbagbo to tomo bi o ko ba ti ni igbala eyi ni ohun akoko ti oni lati se oyin lati so fun Olorun wi pe o fe ni igbala bi o ko ba ti ni isodi mimo o ye ki o so fun Olorun bi o ba ni idaniloju pe o ti ni igbala we pe o fe ni isodi mimo ti a fi fo okan re mo ti o si funfun lawo lawo bi ojo didi
bi o ba si mo we ko ti ni agbara o ti ni isodi mo o ye ki o gbadura ki a le fun ni agbara emi mimo ki o ri wo pe eko yin rere ti a ti pile olowo odi mo ti ti a o fi ri Jesu olowo ati olugbala wa.